Oríṣiríṣi ohun ni àwọn ènìyàn fi ń mú ilé rẹwà, bí òdòdó, àwọn àwòrán lóríṣiríṣi. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni àwọn oníṣẹ́ ọnà ń lò láti fi ṣe àwòrán àti ère. Bákan náà ni oríṣiríṣi ọ̀nà ni wọ́n ń gbé gbà láti fi ṣe àwọn nǹkan ọ̀hún. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ni ìdí tí àwọn ènìyàn fi máa ń gbẹ́ ère tàbí àwòrán sí inú ilé. Ọ̀pọ̀lọpọ̀ ló ń gbé sí ilé láti fi mú ilé rẹwà. Bẹ́ẹ̀ lọ̀pọ̀lọpọ̀ ń gbé sí inú ilé láti fi ṣe ìrántí àwọn ẹni wọn tó ti lọ. Bákan náà ni ẹlòmíràn kàn nífẹ̀ẹ́ sí rírí àwòrán ara rẹ̀ tí àwọn oníṣẹ́ ọnà bá wọn ṣe. Àmọ́ kò sí bí nǹkan ti dára tí kò ní
bí ó ṣe sọ. Lákòótán, àwọn ọlọ́jà náà wá ń rọ ìjọba láti bá wọn wá nǹkan ṣe sí ètò ọrọ̀ ajé kí ara lè dẹ tẹrú tọmọ. Kò ń dùn kó pọ̀, ṣókí lọ́bẹ̀ oge. Ìròyìn àkójọpọ̀ wa kò ní jù báyìí lọ fún sáà tòní. Títí tá ó tún máa pàdé ní ọ̀la fún ìròyìn olópin ọ̀sẹ̀. Orúkọ tèmi ò yípadà, Bọ́lá Kalẹ́ Akínbọ́lá ni orúkọ tèmi. Ó dàárọ̀ o.